الله أكبر كبيرا، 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 الله أكبر كبيرا. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم تسليما كثيرا. We give thanks to Allah subhanahu wa ta'ala. Gratitude to our Creator. We have nothing to say than to raise our tongue and give thanks to Him all the time. As we understand very well, Allah is here for us. Allah is preserving us, looking after us. And we must understand very well, He is never resisting even when everything is perish. We must understand very well, Allah is our creator, we are the creators. And we must have it at the back of our mind, our primary assignment on health, which is to worship with Allah subhanahu wa ta'ala all the time, every minute of our life. And at the same time, we should not forget, we must not forget to seek for forgiveness all the time. As we understand very well, we are not perfect. There is no Mr. Perfect out there. No Mr. Perfect at any place. My listener out there, let us get it right. You are not perfect. I am not perfect. Perfection belongs to God. Perfection belongs to Allah. And we must understand very well. We must listen to the word of Allah subhanahu wa ta'ala, coupled with what Prophet Muhammad sallallahu alayhi wa sallam brought to us. These are simultaneous instruction. My listener out there, the best word is the word of Allah subhanahu wa ta'ala. Let us listen to the word of Allah. I remain as you come on Uzama. Let us go for a short break. Akidi World 88.7 FM. Òpópónà keje ìtẹ̀síwájú gbọ́pá ológun ẹ̀rú Ìbàdàn kò pẹ́ síbẹ̀ o. Ilé kéwú tí wọ́n ti kọ́ni nípa ìmọ̀ ìjìnlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run àti èdè Arabic náà gbẹ̀yìn, eléyìí tí wọ́n ń pè ní Morikas Zama, tó wà ní Ìdó Town níjọba ìbílẹ̀ Ìdó. Bákan náà ni ilégbé àti ọkọ̀ ọ̀fẹ́ tó wà fún àǹfààní àwọn ọmọ yín. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 0803-513-2586 0803-513-2586. Allahu Kamal Group of Schools. Níbi tí wọ́n ti ń kọ́ ni pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Nafsi wahida wa khalaqa minha zawjaha. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Haji Kamal Uzama, ẹni tí ó jẹ́ atọ́kùn ètò ẹwà Islam lórí ìkànnì àgídìgbò 88.7 FM, lónìí àǹfààní aláìlẹ́gbẹ́rẹ́ fún gbogbo múmìnì àti múmìnà láti kàn sí Haji Kamal Uzama fún àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan bíi marital counseling and advice, ìgbaninímọ̀ràn lórí ètò ìgbéyàwó lọ́nà tí lọ́kọláya lè gbà láti gbé ìgbé ayé ìrọ̀rùn kí ìdílé wọn lè wà ní ìṣọ̀kan. Matchmaking, ìbániwọ́kọ wáyà pẹ̀lú ìlànà ẹ̀sìn Islam. Olùdarí ayẹyẹ MC lọ́lọ́kan òjọ̀kan bíi nikah, naming ceremony àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdánilẹ́kọ̀ọ́ ìta gbangba fáwọn ọ̀tọ̀kùnlé ènìyàn gbogbo ẹ̀ pẹ̀lú àgbékalẹ̀ èdè tó yanrantí bíi Lárúbáwá, èdè Gẹ̀ẹ́sì àti èdè Yorùbá ni wọ́n fi ń darí àwọn ètò wọn gbogbo. Láti kàn sí Haji Kamal Uzama, ẹ pè sí 0803-513-2586. وكنا في حديقه كلام الله كذا بما جاء الرسول صلى الله عليه وسلم يا اخي في الاسلام بمعنى لكن الكلام من الغرفه يا اخي في الاسلام الى البجنة اينما كنت الحال وقد فجرنا جدا كنا في الموضوع سبحان الله بمعنى على الكلام عظيما اينما كنت الحال علم هذا علم الميراث علم الحرث علم الفريد يا أخي في الإسلام أينما كنت الحال كن
طيبا كن طيب هذا كن طيب القلب. سبحان الله، باتباع أوامر الله. وقال سبحانه وتعالى في القرآن الكريم: ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون، ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الظالمون. أينما كنت الحال يا أخي في الإسلام بعلم المهراث، أما اليوم سبحان الله وكنا على أسباب المهراث، أسباب المهراث، كنا على أسباب المهراث. أسباب المهراث يا أخي في الإسلام ثلاثة، ومن النكاح الصحيح. سبحان الله، النكاح الصحيح يا أخي في الإسلام. وقال رسول الله صلى الله عليه وسلم عن رسول الله صلى الله عليه وسلم: إن الله تعالى فرض الفرائض. عندما قلت الحال يا أخي في الإسلام فلا تضيعيها، وحتى الحدود يا أخي في الإسلام ولا تعتدوها. هذا كلام الرسول صلى الله عليه وسلم يا أخي في الدين محمد، ويا أخي في الدين هذا في الدين الإسلام، وعلينا بالشريعة الإسلامية أينما كنت الحال. أيها الأدباء في كل مكان، أيها العقلاء في الدين محمد، أحييكم بتحية المبارك، أقول السلام عليكم ورحمة الله تعالى وبركاته بإذن الله. Atọ́tọ́ àárẹ̀ rẹ̀ ṣe ti gbọ́ nípa J1 visa, H1B visa àti EB5 visa. Àwọn working visa tuntun tí orílẹ̀-èdè ilẹ̀ Amẹ́ríkà ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Ìṣirò ẹ̀tẹ́ ìyẹ̀wò wà fún akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga tó fẹ́ lọ ṣe internship nílẹ̀ Amẹ́ríkà, tí ó sì padà parí ètò ẹ̀kọ́ rẹ̀ níbẹ̀ tí a máa ṣiṣẹ́. Akẹ́kọ̀ọ́ tó ṣẹ̀ṣẹ̀ jáde ilé ẹ̀kọ́ gíga, fresh graduates àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ bíi ICT experts, accountants, teachers, electrical, mechanical, industrial tó fi dórí civil engineers àti bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ l'àǹfààní wà fún yín láti kó àwọn mọ̀lẹ́bí yín lọ sí Amẹ́ríkà. Ọjọ́ Tuesday tó ń bọ̀ yìí, November 22, ni gbogbo ẹni tó bá forúkọ sílẹ̀ á ṣe Zoom meeting pẹ̀lú aṣojú orílẹ̀-èdè ilẹ̀ Amẹ́ríkà. Máa já fara o, tètè máa bọ̀ nílé iṣẹ́ Garnet Travels and Tours Limited tó wà lẹ́gbẹ̀ẹ́ Bovas Filling Station, Dùgbẹ̀ Expressway Nìbàdàn. Telephone 0806267 1447. Ọ̀rẹ́ ilẹ̀ Amẹ́ríkà tó bá jẹ́ pé ìwọ ló kọ̀ gbé ìgbésẹ̀ lóru. 88.7 FM. Alhamdulillah rabbi alamin. Adupa fọlọ afinfo annabi Muhammad sallallahu alaihi wasallam. Opa ta dupa lo Olorun maje ku baje intan dupa le lori tawo itari itari Olorun da ku maje ku baje annabi Muhammad aw sahaba alkiram aw alfawa Olorun da ku saba ke gbogbo won saba salikon ke fun won. Ntí a máa gbéyàwó lónìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí máa ṣe wa ọ̀rọ̀ inú ilé láti mú à ń wọ́ lọ sáwùjọ gẹ́rẹ́gẹ́. Tá a bá tún mọ̀rọ̀ látàwùjọ àtúndà padà sínú ilé, inú ilé àtàwùjọ náà là ń pé yìí. Ibi táwọn èèyàn wà náà ni ọmọ ènìyàn ti ń gbọ́ mi. Ntí a ti bẹ̀rẹ̀ láti máa yànnàná fún wa, láti máa ṣàlàyé fún wa, láti jẹ́ ká máa bomi ọgbọ́n mu níbẹ̀. Kún ìta àti mọ̀, kún ìta àti gbàgbé tá à ń ra wa létí. Ọmọ ènìyàn ti ń bọ́ ni ọ̀rọ̀ náà lọ̀rọ̀, ọ̀rọ̀ tí ò láàyẹ à ń ṣàlàyé ẹ̀sìn fún wa. Ọmọ ènìyàn ti ń bọ́ ni ibi tí a ti bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó lọ, òun náà ni ìmọ̀ nípa ogun. Ogun, ogun nìyí, àwọn èèyàn torí ogun wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ni ogun. Jàgídíjàgan gbogbo orí sọ báàdàl mẹ́jìtì lẹ́yìn ìgbà tó kúkú tán àhíàdàn kábàlàl mẹ́jìtì. Ìgbà míì ń bẹ kó tó di pé ẹni tó lè gún kó tó di pé gbèsè. O làwọn oríṣiríṣi fàákàjà ní òtí náà ṣẹlẹ̀. Èmi ló tọ́ sí, èmi ni mo súnmọ̀ jù. Bó ti yẹ kó rí nìyí, ẹ̀tẹ́kùn ẹlẹ́jẹ̀ àgbàgbé gbogbo pátápátá náà abẹ́ àṣẹ ọlọ́run, inú àṣẹ ọlọ́run, orí àṣẹ ọlọ́run la gbọ́dọ̀ dúró lé lórí. Ẹ má jẹ́ àgbàgbé o,
tọwọjà torí ogúndógún lẹ ẹjẹ gbọlàyé nípa ntíndógún lọsẹ tó lọ a sọrọ nípa ntíndé àsọsílẹ àsọtẹlẹ àsàlàyé dáadáa ẹntí ó sàsọtẹlẹ ipò olè náà wà àti ilẹ̀ wà fún wa ẹntí ó sàsọtẹlẹ báwo ni ti sọ sọ ní òfìfẹ́ ní sọ inna allaha la yuhibbu adh-dhalimin ọlọ́run fẹ́ràn alábòsí sọ ní ṣàbùsíkútó lọ yorùbá ní bí wọn bá ṣàbùsí bí wọn bá ṣe àbùsí bí wọn bá fèké tẹ́lẹ̀ sásùn ọ̀bọ̀ ìrùpà náà o ọ̀bà tó lọ wá kò ní dà wá láàmú lónìí asbab al-hadha asbab al-mihraf fi ilm al-hirfi kadha fi ilm al-farid ìmọ̀ yìí ha ìmọ̀ tó gbé ẹ̀sìn rónì ìmọ̀ tí ń jíre fún wa pé ha bá a bá ti gbọ́ yé dáadáa tó sì yé wa dáadáa tá a sì tẹ̀lé dáadáa àbọ̀lẹ̀ ń dáadáa ọlọ́ọ̀nìyàn inú àwọn tí ó jogún gẹ́gẹ́ bí a ti sọ fún wa yóò máa gbà wá lásìkò tó rà mọ́ ìyànnà rẹ̀ dáadáa kùdìẹ̀kudiẹ ti pọ̀ jù láwùjọ wa subhanallah wọn wúlò kẹfọ́rọ́kọ bẹ́ẹ̀ na islam lisan kẹfà islam kọlbì ẹ jẹ́ àfọkàngbọ́n náà ń gbọ́ dáadáa la ilaha illallah inú àwọn tí ó jogún ọmọ ènìyàn ti ń gbọ́ mi asbab al-hadha asbab al-mihraf wa minha an-nikahu as-sahihu la ilaha illallah inú àwọn tí ó jogún inú àwọn kọfà tí yẹn fi jogún inú tí jogún tọ́ sí ni inú àwọn ọ̀nà tí ogún máa gbà fi tọ́ sí ni àkọ́kọ́ ń bẹ̀ ni an-nikahu as-sahihu ìyàwó fẹ́ ọkọ ó fẹ́ igi tó ṣe igi yẹn lálàáfíà ìgbéyàwó tó ṣe ó lálàáfíà ọ̀nà ó láfilé sọ pé lálàáfíà orígun igi pé orígun igi ó pé amúkọ ẹrù ọwọ́ la ilaha illallah ọ̀pọ̀ ń sọ pé ẹ̀tọ́ mi ni ẹ̀tọ́ mi ni ẹni tí ó sọ pé ẹ̀tọ́ mi ni nǹkan sóò náà ṣẹ̀tọ́ kó tó di pé ń bèèrè ẹ̀tọ́ ẹni tí ó ṣẹ̀tọ́ ọ̀pọ̀lọpọ̀ ìyàwó míì àti ọkọ ọ̀pọ̀lọpọ̀ ọkọ àti ìyàwó wọn ò mọ gbígbé sí ayé ẹ̀tọ́ lábẹ́ ẹ̀sìn mọ́ ìyàwó míì ó ń gbé pẹ̀lú ọkọ rẹ̀ ni wọ́n sì ń bímọ fọ́ra wọn wọn ò mọ ibi ara wọn títí tọkọ fífò sẹ́lẹ̀ tó sì jáde láyé wọ́n dẹ̀ jọ ṣòwò wọ́n dẹ̀ jọ rówó látàrí òwò tí wọ́n ṣe ayé sì mọ̀ pé wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ ni nínú ẹ̀sìn tí irú ọkọ bẹ́ẹ̀ bá kú láì so yìgì irú ìyàwó bẹ́ẹ̀ kò lẹ́tọ̀ọ́ nínú ogún ọkọ subhanallah fi ilm al-hadha fi ilm al-hadha fi ilm al-islam bi ma'na fi hukm al-hadha fi hukm shari'at al-islam when we are talking about islamic law Islamic law has to do with what Allah says, what Prophet Muhammad said respectively. Iyawo an-nikahu as-sahihu. Subhanallah bi arkan an-nikah bi arkan az-zawaj. Etaku ejawo ari dada. Ewa jawo wujo. Lele. Ari oma a ń rí ọmọ a ń rí ọkọ a ń rí aya subhanallah amurala bẹ́yìnánà ọlọ́run sì sọ ní al-qur'an gbogbo tá a bá máa ṣe pátá bìtìbá ìyáàlẹ́ bìtìbá al-qur'an bìmọ́ra bìtìbá ìkàlámìlá an-nikahu as-sahih ẹ̀dákun ẹ̀wọ́n jẹ́ wà àwùjọ èyí tá a tún rí mu ari irú ilé náà máa ṣẹlẹ̀ dáadáa tí ọkọ ọgbẹ ìyàwó ọgbẹ nígbà tí wọn bá wá tí ọkọ bá jáde láyé àwọn onímọ̀ náà wà dìde wọn lọ sọ yìgì kẹrù rẹ máa lọ ọ sọ yìgì yìí wà ní irú yìgì wọn inú àtọkọ ni wọn ti jọ mà wá pọ kí lọ náà lẹka ṣe ẹni tó bá wà ní ẹsìn ṣẹsìn ẹni tó bá wà ní ẹsìn tẹlẹ tẹlẹ wí. Subhanallah wa hunaka farqu bayna ana fi al-islam wa islam fi hayati aw fi nidham hayati ya ton benu pe awa ninu esin esin wa ninu wa esin gbogbo joko si wa ninu esin gbogbo joko si wa lori intesin wi
Ebekun, we must get it right. The knowledge of inheritance is very paramount in our life as a Muslim. Ebekun, gbogbo ona yi ko ta ba fe gbe igba ti o ba ti si pito iyawo ta se marriage ta se pito bo ti rinu labe eto labe bolent ni ase ti nkan kan ba sele ha opo ni leto se awon to ye ko leto si ngba ti o sin to to ko to bi pe nti o to nti o lero pe o to o sele sun abi nti ma sele si gbogbo eyan ta ma si ku iyan apakan apa keji ta tun ma ri edakun Nabiyyu Muhammad tusafu gege bi hadith taka inna Allah ta'ala subhana la farad al faraid ya akhi fi al islam fala tudayyi'uha ha wa hatta al hududa wa la ta'tabuha edakun olon ti ilana bolon ti ni agbodo mo se ni ta fi mo ri nkan se afi be ko gbogbo nta fe se person fi mo ko wa lowo lori e awon titun wa ntaye ala na nbe ti won tun se ntolo won fe iyawo mi o le ni oko o si iyawo bo ti e ko se mi la lesin ko se gbogbo igbo iyawo pe baba oko baba iyawo iya iyawo iya oko gbogbo won pe ara won na arisa da ki gbogbo igbo iyawo pe iyawo ona wa ni agbara pelu agbara re ko si si bi o ti le se la yusalu amma yafalu wa hum yusalun no one on earth that can crucify him no one can question him is unquestionable you can't just stand before Allah and keep on asking him questions I must tell you the real fact. You can't question him. You have to what? You have to listen to him. You have to accept Allah. In turn, I'm about to face him. You see, at one time, you believe me. To love me, you can say you will be to you. Say, I'm not going to let me love you. Open up more. Hey, yeah, she's like in the law. I will be what did they? One in my law. Igiri, say so. Igi re soso ma lo ko se nta fe fi pe o o nato ninu igbo ngba to bimo fun wa o ye o pa islam igbo wa be al hawa laysat fi tin muhammad ife mi o si mi esin elomi obirin mi o bimo ninu oko re wa ku yoruba omo eniyan won se be na kaakiri awon oro yi wa lebe oni eniyan kaakiri won ni ma lo atarapa agbesin yi ni wa alayna bi fikhi din wa alayna bi fikhi din o ye ka gbesin yi dada obirin yi leto ko lo be eni wa ni yin ni pe ko mu nkan kan wa ko si to mu ko fi nkan kan le e ko ma lo be won ni ma lo awon bi wa dide won wa damu re won gbogbo ti won ni gbogbo nkan ko re ti n be lakata re won ni ko ku le won ni ko ma lo won ni ko leto si nkan kan tori awon ori nkan kan gba lado re awon orere je ha emi gbagbe ke si gbogbo eyan wa nabi wa muhammad naa lo bimo fa nabi lo sabi ama fa nabi iya wa aisha bi alaafia fa nabi wa muhammad kilebe emi ja fife emi dari aye wa emi kun tolo wi nkan wa alfa wa ni mesi nti won so fun wa ti won so fun apo lo so behavior bit tafsir alquran pe nto lo gba lero ni ti lo fi ri bayi ti biya mutin wa sharih atin ti won sala yesu fun wa e pa ko kilebe o po mo obirin ni ti o yo ko gbe aye nira ngba to ko re ku tan nítorí ikú òbímọ wọn wá gbógun tí wọn lè lẹtọ sí nǹkan kan ìfẹ́ nínú yẹn nínú ẹ̀sìn irú ẹ̀ wá pọ̀ láwùjọ wa ayinam akuntal ha ẹlẹ́jà gbàgbé gbogbo ìgbà tá a bá sì ti fi lè tẹ̀lé òfin ọlọ́run kò ní sí ìfàyàbalẹ̀ gbogbo ìgbà tá a bá ti ní ìfàyàbalẹ̀ gbogbo tá a bá ń ṣe ibi ló fẹ́ yọrí sí ẹ̀dákun tí n tá a bá wá ń ṣe tí ò bá wá yọrí síbi tá a fẹ́ ẹ̀dákun irú ayé wo wá la wá.
ta ba ti fi le telu ofin Olorun ofin la fi saye ofin la fi gbaye iru ofin wo ofin Olorun e so fun wa opo ni fife enu dari aye awon ko wa pe biri ko to wo pe biri ko to wo mi ta se fun niyan je ko ma lo opolopo bi mi so ekun se ye ko ri be subhanallah o leto si o wa ni ona to gba leto si lopin igba ti yawo won ba ti won se yawo won dada o do dada ehe o bi mo ko bi mo na ni so mo ke si yan ni so mo etakun ro aida ma kuntal han mo etakun e ja tele fi olohun ta ba tele fi olohun when there is law and there must be taxes when there is taxes there must be what there must be security when there is security there must be success and where are you right now my listener out there ogo ni ti nbo mi oro olohun ha e ja tele insha allah ambo Obi ati alagbato to nfe ojo laire fun awon omo won ona bayo ti de o nje o mo pe ile iwe kan be nile yi ti won tin koni pelu iberu olorun Allahu Kamal Group of Schools loruko re je agbegbe re dun wo awon oluko won danto bakan na ni ilegbe to rewa wa fun awon akeko oko be tun wa ti o ma gbe awon omo yin iwo na tarasasa ma ko awon omo re bo wa si Allahu Kamal Group of Schools to wa ni okopona keje itesiwaju gbapa ologun eru ibadan ko pe sibe o ile ke o ti won tin koni nipa imojinle oro Olorun ati ede Arabic na opeyin eleyi ti won pe ni Morikas Zama to wa ni Ido Town nijoba ibile Ido bakan na ni legbe ati oko ofe tun wa fun anfani awon omo yin fun alaye lekunrere e pe sori ero bani soro yi 0803513 2586 0803513 2586 Allahu Kamal Group of Schools nibi ti won tin ko ni pelu iberu Olorun 88.7 FM. Alhamdulillah rabbil alamin akiraka basirito wa islam insha Allah labo kuma ya insha Allah alejo wa awon la gbo wa ni ijejo atugbo won leni lati wa fe mi more han fun awo tutu won to jade gbogbo awon yan wa letun lo si tun wa ati pe to awo nti jade ibola ti le ma ri laarin seju meji insha Allah assalamu alaikum wa rahmatullahi wa barakatuh mo ki gbogbo eyin baba wa eyin ya wa ni inule uruko temi ni Adakiru Abdulhamid murabbi na Mr. Ayibajeje mo wa lati wa fi emi imori han lati wa dupe fun eyin ololufe omo yin murabbi na ti eye wa si ni ojo Sunday ti o lo yi November 13 ti eye wa si pelu owo ti enawo ti enara ese eku aduro ti eku idide ohun ire ohun ayo ohun ni a mo bara wa si gbogbo eyin ololufe wa ti ba wa fe lati ra awo yi a sese n seto lati ko fun awon marketers ti won ma ba wa ta ni sugbon eni to ba fe awo yi a fi number sile ti e ma pe si pe number yen inshallah e le pe mi si ori number ifo ikeyi ibere 0703254 5619 pe number yen lekasi 0703254 5619 ele WhatsApp mi sori number yen ele Telegram mi sori e se adupe oba to ni wa ko nipa aloko Olorun ba fi albarka to po si amin insha Allah eto ewa Islam nani insha Allah my regular number ti ele pe mi si leyin eto 0803513 2586 0803513 2586 lekasi 0803513 2586 insha Allah Atoto arere se ti gbo nipa J1 visa, H1B visa ati EB5 visa. Awon working visa toto ti orilede ile America sese gbe jade. Isu eta eyan lo wa fun.